My dear, má jẹ oúnjẹ tó wà níwájú ẹ. Kí n má jẹ oúnjẹ tó wà níwájú mi. Kí ló dé? O gbọ́dọ̀ jẹ. Torí wípé oúnjẹ tó ń wò wájú ẹ, wọ́n ti fi poison sí. Poison? Mi ò ṣèṣe. Èmi àti ìyàwó mi nìkan la wà nílé. Ta ló wá fẹ́ poison mi? Ìyàwó ẹ gangan ló poison oúnjẹ tó wà níwájú ẹ. Èyí ò possible, kò ṣeé ṣe rárá. Ṣẹ́ni tó ti ń tọ́jú mi láti ìgbà tí mo ti wà nípò tí mo wà yìí. Obìnrin mélòó ló lè ṣe ìtọ́jú ọkọ ẹ̀ nínú ipò tí mo wà yìí? Àfi obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ìyàwó mi nífẹ̀ẹ́ mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. We love each other so much. She cannot poison me. Lóòótọ́, ìwọ nífẹ̀ẹ́ ìyàwó ẹ, àmọ́ ìyàwó ẹ ò nífẹ̀ẹ́. Tó ṣe ṣe ṣá. Kò sí nǹkan méjì tó fẹ́ fi poison ẹ̀ ju wípé ó fẹ́ gbé ọkùnrin wá sínú ilé ẹ̀. Kò dẹ̀ gbé wá lásán. Orí matrimonial bed ẹ̀ gangan ló ń gbé bọ̀. Èmi ò gbà yẹn gbọ́ o. Mi ò gbà yẹn gbọ́ rárá. Tó bá wá rú ẹ lójú, màá ṣe nǹkan kan fún ẹ báyìí. Màá la ojú ẹ. Pé màá fojú mi ríran. Kó lè fi rí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Inú mi á dùn, mo fẹ́ ríran. Àmọ́ o, tó bá ti mọ̀ pé o máa play along. Kí n tiẹ̀ ríran, kí n ríran yẹn gangan ni kókó. Pé màá fojú yìí ríran. Mo fẹ́ ríran, ó yá. Màá play along, ó yá. Play along. Ìyẹn kéré. Mo fẹ́ ríran. Yeah! Mo ti ríran. Mo ti ríran. Mo ríran ni. Má pariwo. Okay. Play along. Mo ti ríran. So bí yóò bá ṣe rí ilé látọjọ́ yìí. At last. But kò wá fẹ́ yé mi o. Gangan tí ò wá tí yé mi ni wípé báwo ni màá ṣe mọ̀ wípé ìyàwó mi fẹ́ poison mi lóòótọ́? Ṣé bó sọ pé ó ti poison mi, ó ti fi poison sínú oúnjẹ yìí? Ìríran mi báwo ló ṣe fẹ́ kí n mọ̀ bí ó ti poison ẹ̀ lóòótọ́? Èmi ti pààrọ̀ oúnjẹ. Ṣé o mọ̀ pé àbúrò ẹ̀ ń bọ̀ wá kí yín? Ó sọ fún mi. Ó sọ fún mi. Òun gan mò ń dúró lè lò jẹ́ kí n tí jẹun. Kó dé kájọ wá jẹun ni. In fact, torí ẹ̀gbọ́n mi ò jẹ́ kí n tí jẹun, mò ń dúró kó dé pé kájọ jẹun náà ni. Èmi ti pààrọ̀ oúnjẹ yẹn. Mo ti gbé tó fi poison sí, mo ti gbé síbi tí àbúrò ẹ̀ máa jókòó sí. Ètò wà níwájú àbúrò ẹ̀, olú wà níwájú ẹ̀. Wọ́n ti ń bọ̀. Fi glass ẹ̀. Hello there. Sorry, má bínú. Okay. Ó ti dé. Mi tó lọ ń bọ̀ yẹn ni mo ń pè. Ṣé ó ti dé ni? She's on her way. Ọmọ tó dé bí láìpẹ́. Sorry for keeping you waiting. Kò sí problem. Mo dúró díẹ̀ náà ní ṣùgbọ́n pàjọ́ máa jẹun náà ni. No problem. Yeah. Let's eat. Easy. This kind of thing.
Alright. That's my love. Thank you. Sorry then. She tastes nice. Sister mi. Ẹ káàsán sister mi. Báwo ni ìyá? Ẹ káàsán. Báwo ni? Yes. Ilé ń kọ́. Yes sir. Ẹ káàsán sir. Báwo ni? Yes sir. Yes sir. Báwo ni Johnny? Dáadáa ni sir. Yóò wá pa. Yes sir. Sister mi mo máa mọ orin kẹ́. Oúnjẹ tiẹ̀ kọ́. Ó wọ̀ níbi ìgbà tó ti sọ fún mi pé òun bọ̀ náà. Ti díṣ oúnjẹ mọ́ lóúnjẹ. Sister mi rice lẹ́sìn. Nice one. Bó ni? Okay, you need. There is the water. Sit there. Ọkọ ẹ káàsán sir. Ẹ káàsán. Báwo ni yóò wá pa? Dáadáa ni sir. Báwo ni school? Yeah, eat it, eat it, eat. Tẹ̀lé àbúrò báwo dẹ̀ ni? Dáadáa ni. Àwọn dáàdì àti ẹ̀nà mi náà. Àwọn fámì dáàdì nǹkan. Wọ́n wá sir. Dẹ̀ jẹ́ dáadáa. Àbọ̀ láìkẹ́ ni. How dùn? Ẹ pẹ̀lẹ́ ọkú. Báwo ṣe jọ ló bá mi gbómi ẹ sí. Okay, you need the water again. All right. Sister mi. Ó mà dàbí ẹni pé ó fẹ́ máa lọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ní ìyẹn kò fẹ́ máa lọ́ mi díẹ̀díẹ̀. Aṣọ ń pọ̀ jù tẹ́lẹ̀ ni. Rárá mà. Sorry, tó bá ti jẹun tán. Okay. Okay, sorry there. Sister mi. Jọkẹ́, kí ló ṣẹlẹ̀? Inú mi. Inú ẹ̀bí ti báwo? Inú mi. Ní sùúrù kí ló. Sister mi inú mi. Sister mi inú mi. Kí ló mú? Ó pariwo nú. Inú mi. Ní sùúrù kí ló ṣe? Inú mi. Kúkú rí nǹkan kan báwo la ṣe fẹ́. Jesus. Kí ló ṣẹlẹ̀ sí kí ló mú? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin dá kí ló mú sẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Jọkẹ́ ò mí mọ́. Jọkẹ́! Nǹkan ṣe mí o. Nǹkan ṣe mí. Sí. Jọkẹ́ ò ṣe kí ni? Jọkẹ́ ò mí mi. Jọkẹ́. You cannot see her. Only I can see. You can see. Show me. Nígbà tó ìpéjọ àwọn fámìlì ẹ̀ ló fọ́. Tí n bá gba etí ẹ. Sóòótọ́ ni. Ní kí ni? Ìyàwó mi ò ṣe o. Ìyàwó mi ò máa ṣe. Like seriously. So o fẹ́ poison mi lóòótọ́ ni? No! Poison kẹ̀! Rárá. Poison kẹ̀? Poison. Kò sí wàhálà. Poison. Poison náà. No. Nǹkan tábúrò mi jẹ́ sí i tó fi wà unconscious ló wá ní pé kémi ó jẹ́. Ṣé o rí pé o ṣe rẹ̀ níkà? Like you wanted to poison me, àbúrò ẹ̀ ló dẹ̀ jẹ́. This was the food I poisoned. Ìyàwó mi ló ràn mí lọ́wọ́. O ló sọ gbogbo àṣírí ẹ̀ fún mi. Tó ṣe fẹ́ pa mí. Kò gbọ́kùnrin mi wálé. Mi lè pẹ́. Everything. It's obvious. Ṣé bò lélẹ̀? You know what? Bóyá nǹkan ṣe tẹ́lẹ̀ ni. Jọkẹ́. Nǹkan ṣe bọ́ sí bíbá. O simple. Calm down. Ó máa ń gbọ̀n. Calm down. Mi ní sọ fún anybody, honestly, trust me. Calm down. Ó mọ̀ kọ́ tó kọ́ máa ṣe fún mi. What? The two of you. Mi mọ̀ pé ṣe fẹ́ gbé kúrò. She's not breathing. Kò kàn mí. Pick her out of my house immediately. Tí n bá fi lè wọlé, tí mo bá jáde, ikú pa ẹ́. Tí n bá bẹ́ ń bí, ikú pa ẹ́. Mo ṣera mi o. Jọkẹ́. Ẹ bá mi gbé.
bàbá ìjọ